Orin Dáfídì ìkejìdínlógóje, Psalm 138. Èmi ó máa yìn ọ́ tinútinú mi gbogbo. Níwájú àwọn òrìṣà ni èmi ó máa kọrin ìyìn sí ọ. Èmi ó máa gbàdúrà síhà tẹ́ḿpìlì mímọ́ rẹ. Èmi ó sì máa yin orúkọ rẹ nítorí ìṣeun ìfẹ́ rẹ àti òtítọ́ rẹ. Nítorí tí ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Lé ọjọ́ tí mo ké pè, ìwọ dá mi lóhùn, ìwọ sì fi ipá mú mi lára lé ọkàn mi. Gbogbo àwọn ọba ayé yóò yìn ọ́, Olúwa, nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ. Nítòótọ́, wọ́n máa kọrin ní ipa ọ̀nà Olúwa, nítorí pé ńlá ni ògo Olúwa. Bí Olúwa tilẹ̀ ga, síbẹ̀ ó júbà àwọn onírẹ̀lẹ̀, ṣùgbọ́n agbéraga li ó mọ̀ lé òkè réré. Bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú, ìwọ ni yóò sọ mí di ààyè. Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi, ọwọ́ ọ̀tún rẹ yóò sì gbà mí. Olúwa yóò ṣe ohun tí í ṣe ti èmi lé àṣepé. Olúwa, àánú rẹ dúró láéláé, má ṣe kọ iṣẹ́ ọwọ́ ara rẹ sílẹ̀. Àmín.